Gbajumo Oniwosi-wosi gbọ̀nà àràdé o. Ọba máa wá ara ìjà báyìí. Àní mo wọ́n ń wí bóyá ń sọ̀rọ̀ sí mú ni wọ́n ń sọ̀rọ̀ sí kiri kan sí ìsìn sẹ́. Wọ́n ní Oniwosi-wosi o akọ rẹ̀ pọ̀. Èdè mi fi ọ́ kí ni ṣẹlẹ̀? Ó ti ṣẹlẹ̀. Máa ṣe bó ṣe ṣe. Ọ̀nà pé tí bá sọ fún ẹ pé ó máa ṣe bẹ́ẹ̀, ó máa ní mo máa pààrọ̀ kílò kan. Mo wá ní bóyá ìjọ kéde. Kí ni nọ́sán-nọ́sán? Kéde, mo rí kámẹ́rà. Oríṣiríṣi láàmú ọjọ́. Ó ní bóyá ṣe ní. Ẹ̀ka kí ló fẹ́ kí ló fẹ́ rà? Buskit. Wọ́n kó síbi sukúùtì báyìí. Máa mú kí lárí, máa mú kí lárí. Ó yá lámú. Lórí bisikíìtì wa ló ṣe ń dáwà láàbù. Ó ní. Kò mọ̀ pé wọ́n yẹ tẹ̀lé òun, wọ́n yẹ kẹ́lẹ́ tí wọ́n ní báyìí. Ó kọ̀ ṣe fídíò ní ká ọ̀rẹ́ mi gbọ́dọ̀ gbélé yìí. Ọ̀rẹ́ mi gbọ́dọ̀ yìí. Mo kí ni mo yá lọ́nà. Ohun tí ló wọ̀ tẹ̀lé tó ti jọ yẹn nínú pé ìgbẹ́. Bẹ́ẹ̀ rí mi gbà náà. Ó lè wá bí èyí. Àwọn ọkùnrin yẹn tó ní wọ́n ti fọ́ òòlù èyí. Ó ti fọ́ ọkọ̀ lọ́rùn. Gbogbo mọ̀ láyé o. Pèsè ní gáyé. Pèsè ní gáyé. Ìwọ̀n rà rè. Eléyìí ni Muskit. Èmi náà nílò irú fóònù ayàwòrán báyìí. Ó tún máa bẹ̀rẹ̀ ti ẹni ọmọ ìtọ́ ta. Kọ́tà wa tí mo sì wọ sí ẹ̀gbọ́n ṣe ẹ̀ka. Báyìí gbé fóònù mi ṣe ẹ̀ka ọmọ ẹ̀yẹ́ ń tà. Ọmọ ẹ̀yẹ́ tó ń tà. Ó sọ fún ọkọ ẹ̀ kókó ra fóònù fún ọmọ ẹ̀yẹ́. Wá dúró sí tó ti bá ń yà. A ní mo wà ní mo yẹ jókòó síwájú ìta olùkọ́ pé mi ìkú níṣẹ́. Nígbà tí lóró mọ́jà báyìí, ìmọ̀ kankan mọ́. Mo yẹ kí tó ti dìbò báyìí. Mo ní aláàbí tó ti ń dín wọn gbọ́. Mo ní ọ̀rẹ́ mi gbọ́dọ̀ mí ìṣẹ̀lẹ̀. Mo ìsáré lọ bọ́ọ̀lù dànù yẹn ni mo fi ní kí n múra. Kó má dẹ̀ kí n ṣe bí pé mo fẹ́ jáde. Mo ń fi yọ kẹ́lẹ́. Tí mo bá dojú mi dùn wọn báyìí mo kàn bẹ̀rẹ̀. Àti bí tí mo ti ń lọ tọ́jú kò tẹ̀ máa ń fi dùn wọn tí mo máa bàtọ̀ wọ́nù yàrá báyìí. Wọ́n wá gbèsè kí ni wọ́n mọ́ra wọn. Wọ́n wá gbẹ́nu síra wọn lẹ́nu. Ara mi ṣe yìí. Abájọ nígbà mo wá pọn mi lẹ́yìn ilé yín ni mò ń gbọ́ pálápolo. Àwọn ní ìgbà yẹn ní. Àwọn kìíní ti bá ní ọba jẹ́ o. Ó ti bàjẹ́ ọba bọ́ sí búlé ọba. Mo sáà ń wo pé èmi ní dùn èmi ní dùn. Àwọn ní ṣàníyàn tí lára mi nìjẹ́ yìí. Ó bọ̀ pé jáde àmì àti wọn ẹgbẹ̀gbẹ́ ló wà. Tí lára mi ṣe yìí. Mo sì dárúkọ rẹ̀. Ó ṣe yìí. Ọjọ́ tó bá ti dọ̀dọ̀ mi ò ké sí ni bó bá ti dúró lọ́ọ̀kan tó ti ṣe báyìí. Mo fẹ́ sáré lọ ṣáàdì fóònù mi. Ṣọ́ọ̀ṣì ń padà bọ̀. Mi ì padà wá. Àmúlùdùn. Mi ì padà wá. Amúlùdùn sì ké padà wá. Bó bá sì dalẹ̀ ó mọ relé rẹ̀. Mi ì padà wá. Ó wọ́n ti dẹ́kun náà tó ní pé máa lọ lé wa. Ó dá mọ́bìnú ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Mo ti lọ lé wa. Ó dá. Àwọn ọmọkùnrin òde ìwòye oríṣiríṣi mọ̀ kan wọ́n bẹ́ẹ̀ ni ó gbé ìgbéyàwó wọn ní ìgbéyàwó. Kí o fẹ́ rà? Strawberry. Èyí ní jẹ́ strawberry. Múrí márùn-ún ni o. Sórí, àwa náà kàwé. Àmọ́ nígbà hùn bá a ti kà lẹ́yìn tí wọ́n ń pè kọ́dà wá sí pé ìmúlẹ̀ yìí fi ń sọ̀rọ̀. Swọ́. Ẹyin kan fẹ̀yìn. Mo bá jẹ́ ẹni Oniwosi-wosi kò gbé èbò ó ń ṣèjọ̀bò mo fẹ́ pé ní sọ́fẹ̀yìn ká ìyá rẹ̀ ládùúgbò yìí sọ́mọ pé mo ṣẹ̀ ládùúgbò yìí
bí wà tí ìyá rẹ bá ti ń kọjá kó mọ̀ juwọ́ sí ni pé èmi ló ní sọ́ọ̀fẹ́ rí o so gbọ́ kárí láì ó sì kú o ẹ̀ẹ̀pọ̀ lé yín sẹ́yọ kan á tó yín ni ó ní àpò burú nígbà wọ́n á sì máa ṣe fínífínífíní ẹ̀ nímọ̀ pé wọ́n ń dánwò kò dẹrùn àfi ìpàpà kí ló dé lásán bẹ mo rírí aago 9 lálẹ́ yìí tí kúrò ládùúgbò torí kọ́kọ́ mi ti sílẹ̀ mọ̀ pé mo ń tajà. Gbajúmọ̀ oníwòsíwòsí gbọ́nà àràdé òwe. Gbajúmọ̀ oníwòsíwòsí gbọ́nà àràdé òwe. Gbajúmọ̀